wa yu ala iwo ti modro agba allo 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 skeli modro agba di ginger mi o please come daddy o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Elaboru elaboye hallelujah o. Ebe mo ina ni omo odo agba oni mo tun de loni o mo tun de loni o mo tun de o emi ni o mo wa eyin le o mo wo mi eyin le o mo ri mi ni agbara olohun ba e o ni ku e o ni soku ikakun kaka o ni se oko kan ninu wa mo ki eyin eyan doctor omo odo agba e seun bi e seun fi okan ba mi lo ati awon alatileyin ati awon ti won fi nkan ranse si mi ni gbogbo agbaye mo dupe lowo yin o ina o ni tan lowo yin eyin eniyan mi mo ba yin mu ise kan wa ni oni ise yi a n pe ni ogun adosanwo elekeji a n pe ni oruwo a n pe ni ileke anu abi ale pe ni cash BEAD tawon omo Yahoo mo saba n tan mo n lo yi alakoko ileke adosanwo elekeji ileke anu tabi ka pe ni ileke cash out BEAD mo ki eyin ti en tele igbo mo odo agba aku Nigeria yi asiku bi se lo aku gbogbo e ada fun gbogbo wa eyin eniyan mi te ba se darapo mo YouTube channel yi fun igba koko e like e subscribe sori YouTube channel yi te ba subscribe ta ba tin ba pada wa lati wa fun awon eyan nise eyin na le wo eyin na le wo a le janfani fun yin na ki opolopo awon eyan to wo mojuba akoda mojuba seda mojuba lowo eledumare oba to ni kokoro aye lowo mojuba olubike to kojaye mojuba osebike to kowagun mojuba eyin te eledumare gbele aye lowo mojuba oso mojuba emire mojuba elebe ologun mojuba alufa mojuba gbogbo awon adahun se patapata eyin te ru kin to wi eyin te so kin to so eyin olumara okan mojuba gbogbo yin o eje koju mi se o adase ninu mo gbogbo won me eniyan eje kin ri wi eje kin ri so e ma je kin sise o e ma je kin siso o ise ileke adodun ta pe ileke adogbowo yi ba se mo yi pe opolopo ile aye ta wa yi awon obinrin agaga won ta nse boya hookup ni aboloso ni tabi awon abiyawo ile gan funra e opolopo iyawo ile mi wa to je wi pe ọkọ rẹ ojú rẹ gbẹbi kan àbọkọ rẹ láhun tó jẹ wípé aráàta nílọmọ náwó fún àlèyíyàn nira hàn ìgbọ́n ìyàwó ilé ò lè bèrè owó lọ́wọ́ ẹ̀ kó fún kò lè bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ kó fi kalẹ̀ yóò mọ fún ní owó ìsìkọ́mì ni yóò mọ fi sí àbí kí ni túmọ̀ pé obìnrin má rì ọ̀pọ̀lọpọ̀ ìsìnlẹ̀ bú ìrírí àwọn obìnrin tóbìnrin bá ṣiṣẹ́ tí mo fẹ́ fi kalẹ̀ yìí lé ní kóbìnrin wọ́n ṣe o ìróbìnrin bú nítorí wípé àwọn ọkùnrin àwọn ojú wọn ò gbébì kan ọgbà ọkùnrin yóò mọ ìyàlè yóò mọ bá obìnrin sùn káàkiri ń gbòòrò yóò mọ fún wọn lówó ṣé ìyàwó rẹ tó wà nílé ṣé èyí tó ń dó ní gbòòrò ṣó yàtọ̀ sí ìyàwó rẹ tó wà nílé ni ṣé yàtọ̀ wà ń bẹ̀ ni ṣé bí abẹ́ kan náà ni ìyàwó ti lé ọmọ nìkan ní ń bí fún ọ kò sí pé owó ní kò sí pé owó ní ọmọ gbé yàlè ọyún mọ obìnrin ọkùnrin mọ gbé yàlè nígboro yóò mọ náwó yóò mọ ra mọtò fún ìyàwó wà nílé níbi tí títí ń gbá àwọn nǹkan sódà ìdí nìyẹn tí mo fi ń bá àyìn obìnrin mú iṣẹ àdógbowó yìí tẹ bá lo ilẹkẹ yìí ọkùnrin ìyàwó yìí ni ẹni obìnrin ọkùnrin tó bá ti súnmọ yín ha ẹ mọ yóò ogbowo tó bá ní pátá gbogbo ń tẹ bá bilé rẹ pátá ni o mọ fún yín kò ní lè du ọwọ obìnrin mi mọ gbòòrò. Báwo ni iṣẹ́ náà ṣe lọ ká mọ́ fa ọ̀rọ̀ torí kókó náà ni mo ti sọ fún yín ẹ farabalẹ̀ gbọ́ iṣẹ́ yìí o ìfẹ́ gbọ́ ìbéèrè àṣẹ kan ẹ̀dẹ́gbọ́n ẹ farabalẹ̀ gbọ́ ìwọ̀nba àwọn ewé kọ̀ọ̀kan tí ẹni tí admin yóò mọ bá mi fi ṣíbi ẹ̀ dítí fídíò yìí ẹ ò lè mọ rí àǹfààní yẹn tẹ ò bá dá mọ.
ẹ bá mi wá ewé amúnimúyè. Ewé amúnimúyè. Ẹ bá mi wá ewé ọ̀mísìmísì pẹlẹbẹ. Àti gogoro. Òjọ́ ni kò ń jẹ́. Amúnimúyè ó lè mọ́ jẹ́ òjọ́. Ṣùgbọ́n ewé ọ̀mísìmísì pẹlẹbẹ àti gogoro yìí òjọ́. Ọ̀gà ìbílẹ̀ ààyè kan. Akéèké gbígbẹ mẹ́ta. Ìkamùdù ààyè mẹ́ta. Oyin gidi. Ewé ẹ̀lú páìdà níwọ̀nba. Pẹ̀lú àgbọn mẹ́ta. Àti adiabo. Adiabo. Adiabo ẹyọ kan. Pẹ̀lú ìdí atari kan. Ẹ jẹ́ ká kó gbogbo àwọn ewé wọ̀nyí. Ẹ jẹ́ ká kó sínú ìsasùn tuntun tẹ́nìkan kò tí lò rí tuntun níwọ̀n. Ẹ jẹ́ ká kó gbogbo àwọn ewé síbẹ̀. Pẹ̀lú ọ̀gà ìbílẹ̀ àtàkékè àti kámudúó. Àtẹ̀wà ló pàdé àyè ẹjẹ́ ká kó sínú ìsasùn ẹjẹ́ fatari sí ẹjẹ́ ká jó. Tá a bá ti wá jó iṣẹ́ yìí tán. Ẹ jẹ́ ká wá mú ike funfun kan bí ake ọ̀dà ni àbí ike funfun tó tóbi kan. Ẹ jẹ́ ká mú ẹ jẹ́ ká pa àgbọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn jẹ́ ká da omi ẹ̀ sínú ike yìí. Ẹ jẹ́ ká wá mú àwọn ilẹ̀kẹ̀ ìdí tó bá wù yín tó bá rẹwà tó bá wù yín dáadáa ẹ jẹ́ ká kó síbẹ̀ yekíye. Ẹ jẹ́ ká wá mú oyin gidi yìí ẹ jẹ́ ká dà sí. Ẹ jẹ́ ká da oyin gidi yìí sí. Tá a bá wá dà sí. Ẹ jẹ́ ká wá da ẹbu yìí ẹ jẹ́ ká dà sí lórí. Ẹ jẹ́ ká wá rò pọ̀ dáadáa ká wá padìẹ yìí ká da ẹ̀jẹ̀ sí dáadáa. Ẹ jẹ́ ká fi kíkan rò pọ̀ dáadáa ẹ jẹ́ ká dé. Tá a bá dé ẹ̀yin ènìyàn mi. Ẹ jẹ́ ká fi kalẹ̀ fún 7 days tá a mọ̀ sí ọjọ́ méje gbáko. Lẹ́yìn ọjọ́ keje ẹ jẹ́ kára mú ẹ jẹ́ ká gbé kọ́bì kan kára sa ẹ mọ́ sa sórun o. Àkátẹ́gùn fi fẹ́ sí kómi ara rẹ fi lè gbẹ mọ́. Lẹ́yìn ọjọ́ keje kiní náà ti mọ run ní kiní ẹyin ẹra mú ìlẹ̀kẹ̀ nìkan lẹ́yìn mú kúrò níbẹ̀ ẹ̀dá ẹ sọ̀kẹ́ ẹ̀dá gbogbo ẹ̀nà ni. Torí ẹ mọ́ sínú ilé tẹ bá sí nínú ilé òórùn ò ní jẹ́ gbádùn o. Ẹ mọ́ sínú ilé ẹ gbé lọ síbi ká ẹ fara balẹ̀ sí. Ilẹ̀kẹ̀ yẹ jẹ́ ká mọ kíbọ̀ ẹ jẹ́ kóbìnrin mọ kíbọ̀ ìdí. Ẹyin obìnrin ẹ jọ̀ ẹ dákun. Ẹ mọ́ lo fún ọkùnrin tẹ́ a mọ̀ yí pé kò lówó lọ́wọ́ àbí kò ṣe kinní o. Ẹ mọ́ lo fún o. Ìmọ̀-njọ́kùnrin ìmọ̀ fẹ́ sọ ọkùnrin dèdè dẹ̀rín gbà mí ni o. Àṣírí ńlá ni kò jù báyẹn lọ. Ẹlẹ́ẹ̀kejì ìlẹ̀kẹ̀ àánú. Tipẹ́tipẹ́ nànà bàbá wa tí mo ń lo ìlẹ̀kẹ̀ àánú yìí. Tipẹ́tipẹ́ àgàgà àwọn ìlẹ̀kẹ́ bí ìlẹ̀kẹ́ olóògbóni ni àwọn ìlẹ̀kẹ́ àwọ kọ̀ọ̀kan ọmọ ọ̀pọ̀ nù àwọn ìlẹ̀kẹ́ yẹn náà máa ń rẹ tí wọ́n rẹ iṣẹ́ oríṣiríṣi sí. Ṣùgbọ́n ayé ti làjú náà la fi wò pé iṣẹ́ yìí ó ń wúlò fún àwọn ọmọ tán ṣiṣẹ́ orí afẹ́fẹ́ tán ṣiṣẹ́ yahoo. La fi wò pé ọlọ́run ní ká mọ rẹ ìlẹ̀kẹ́ fún wọn kì í bọ́wọ́ wọ́n sì ń rí owó gbà. La fi wò pé ìwúlò rẹ̀ á wúlò fún àwọn ọmọ yahoo. Ìlẹ̀kẹ̀ àánú yìí òǹlẹ̀lẹ̀ yìí kí lẹ bá mi wá. Ẹ bá mi wá tàgírí ńlá kan. Ewé àánú ewé abo ewé àbó ewé àbó. Àwọn kan máa ń pè ní ewé abo ewé àbó ni ṣùgbọ́n àwọn kan máa ń pè ní ewé abo. Ewé rẹ́rìn kòmí ewé origin ẹ jẹ́ gbọ́n owó yìí papọ̀ máa di atari kan. Ẹ wá fi aṣọ funfun tẹ́lẹ̀ nù tàgírì náà ẹ kó ìlẹ̀kẹ̀ sínú rẹ̀ ẹ dẹ̀bù yìí sí ẹ dẹ̀bù yìí sí. Tí wọ́n ti wá dẹ̀bù yìí sí náà ẹ bá mi wó omi inú aparun omi inú bọ́n inú ọparun ẹ dà sí. Ẹ wá dẹ̀pa ẹ lọ rí mọ́ orí àkìtà fún ọjọ́ mẹ́ta. Ní ọjọ́ kẹta ẹ jẹ́ kí a sá ọ̀nà síbòjì ká mọ̀ kí bọ̀wọ́. Bọ̀wọ́ kúrò yàtọ̀ sí yahoo ordinary person yàn tí ò yahoo tí ò yà kankan. Ayé ò mọ̀ sánú rẹ. Ìyá mẹ́rin náà ni ọmọ ọ̀dọ̀ àgbà. Iṣẹ́ náà ni kò jù báyẹn lọ. Ẹ subscribe. Ẹ ṣíà rẹ̀ fún àwọn ènìyàn. Ẹ ṣíà rẹ̀. Ẹ ṣíà rẹ̀ ẹ jẹ́ káwọn èèyàn náà tún jẹ àǹfààní. Kò ṣe pé gbogbo èmi nìkan ni èmi nìkan ni èmi nìkan ni èmi nìkan ni. Táwa náà bá wo pé àwa nìkan ni àwa nìkan ni àwọn ní kọ yín. Ẹ ṣíà rẹ̀ fáwọn èèyàn náà ẹ jẹ́ ká jẹ àǹfààní ẹ̀ odigba.